a si soro odi ta lo lana na so ti yin re audio me lapo mi bi bayi eni ti won pe wa okan won ni ko daada ai mo di rure ai wa me be sin okan gbogbo elegbe ni ko okan awon kilo pe ikhwan muslimin ba iku re gando ga pa won si wa nbe e se to pe salafi 1990 lele yo kile fe gba se fe ma si telvis fa mo yan o wa mfi salafi 1990 proud bi pe ilana ti en rin yi ni lana to da eh si salafi 1990 ni baba ni abi o wa tun fi proud pe lana kilo wa si si wo lo pe iwo le pe ko iwo lo pe iwo le pe ko da olohun o le da olohun try re eni to wa sodo re o le da pe awon kan ni nbe nbe ki mo wi fun wallahi awon kan ni nbe nbe eni to wa okan jama'atu ikhwanil muslimin a gbo ngba ba bere si ma si lo pada ni awon eko to nbo inshallah binillahi ta'ala a gboro re manhaju ta konu inti jamia aljamiatu alislamia to du lori eniyan iwo lo ma bi to ti ri ti e mu wa korokoro ni won mu mi lo bi kan gba kan ba wa ni 1997 ni won ba ni a fe lo ba won afa kan pade eniyan na lo li di wa lonjo na ah ba se goke bayi won ton la ton sokale a ba sokale n fe daro ko afa won o ti ku a ton sokale won la sokale asokale saji asale won tun tun ku aja asale keji aba sokale la ba bawon yan regede ni be lo to nbe ma mensa awon ta jo padi nbe ah ah ko ya wa o nigba na o 1996 1997 aba ta o pe mu kan won da lo polo mi pe ah ki lo le to fi je si pe ah si ni first ni le ni ori le bayi ah tun si ni aja to tele n to wa lori ile a tun wa lo si aja mi ninu ile bẹ láti lọ pàdé ń tàn àti báwọn èèyàn ń bẹ ẹgbẹ ọǹtin ẹni náà máa ń sábà jókòó sí ni wọn bá ń sọrọ ìjọba ni wọn bú ń bẹ ìjọ náà gọọmẹǹtì náà ṣe kí ni wọn fi ń ṣe ẹyẹ ìjọ náà ah ìwọ tó wà ní jamia àti wọn náà ti lọ rú lọkú lọhùn túbá kọ gbà pé ọ̀nà ànú ni kì í sọ̀nà gidi kì í sọ̀nà máa kí ló dé tẹ́ fi ń lọ́nu kọ̀rọ̀ tẹ́ẹ̀ fi ń sọ kalẹ̀ ìkan làwọn sọ́ǹta yìí tí wọn náà bá tó bẹ́ẹ̀ sọ́ǹta wípé ìkwáni ni ọ́ ti sọ fanta fún ayé pé ẹ̀ máa lọ mítìn báyìí níbi báyìí ọ̀gá yín ó kọ́ ẹ̀ ṣe kínní oúnjẹ báyìí ibi tó di pé nǹkan pé ọ ní ìkwáni lásán lọ́nà lẹ́wọ̀n sí ìkílẹ̀ rú ń bọ̀ sí bí ẹ̀ bá pè mí sálá fi ní ìsinsìn pé ọ lẹ́wọ̀n ni ẹ̀ o tún fẹ́ rán mi náà lẹ́wọ̀n o tún fẹ́ rán mi náà lẹ́wọ̀n nítorí púpọ̀ ní kíni ìkwáni ẹ láwọn kíni kí lójú ń tì ọ̀ sí ní ìsìn o ti wá ń gbà báyìí o ti yíwọ́ tán báyìí torí ìdí eléyìí ẹni tó wá àlejò tó wá a gbọ́rọ̀ ẹ̀tọ́ báyà kì í sóò ní o sì lè má jọ la o lè má jọ a máa sọ díẹ̀ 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 ẹ sá máa rán mi létí gbogbo ìjókòó a ẹni tó sì pè wọn náà tí wọn bá pè wọn fún onítàn náà sì wà ń bẹ àwọ ọlọ mọtàmọrò wọn o èmi ọlọ o tó yọ báyìí hòtẹ́ẹ̀lì tá a ti lọ sí mítìn tiwa ẹgbẹ́ wọn lọ wà máa jẹ́ di bàbá yìí o ẹgbọn wọn ẹgbẹ́ tiwọn lọ wà àwa wá ṣe mistake àwa wọnú mú ẹgbẹ́ kọkàn náà nìjẹ́ ìkan jẹ́ blue ìkejì ò jẹ́ nǹkan kan sáà ń jẹ́ oko ẹ̀ náà ni mo bá ní kí wọn lọ wá mi ò ráwọn èèyàn kankan ta bó ló sì ṣe báyìí tí òbí mo ti débẹ̀ mi ni wọn lọ wo inú ilé wọn sì láwọn ará wọn àfa ẹni tó lọ ọmọ kan tiẹ̀ ìkan náà àwọn gìrìpá kan tó tẹ̀lé mi ó ní àwọn ọgbọ́n tó ń gbọ́ àwọn tó ń rí ń bẹ̀ gbogbo ẹni ẹni wọn gbà kẹ́ àárẹ̀kọ́ sí ni àárẹ̀kọ́ yìí àárẹ̀kọ́ sí ni ó ní ok.
mo ba so kale ba ni kin wo ibe mo sa wo pe awon ti mo ri ojo mori kan akoko mori kan ekeji mori kan eketa mo ro ma ya wa tun seto na omo ya tin seto ki so nbi dia lodo temi ko gbo ba nko tun gbo o nse mistake ni so yin yo ba won tori pe lomi te ba se correction fe ni kan won ti tun me si kini o ti bada re no is money has sara fi lele o di gba to ba to to ba tori pe awon ti n ba rin ni ko ba ipile re da tele tele anti n ba rin na lati la wi tan so re la to ni na alako ba ni yen omo osan ti ko poporo ba iya e tori pe won ma gbe poison si olemi ni gbogbo n to da ni won ma baje fun o gbogbo n ti o da won ma pon ni won ma pon le fun e mo si ron na kia ni wa si o n ga lo ye ko ma sa fun mi pe iwo to to soro to foro ran se si mi ko sa abosan abosan o suman mi na ki ki lo de kin life be a le ki ẹni tó tún wọ́ọ̀sì jù bá ń lọ gan báhùn tá a bá lánìyàn kan pẹ̀lú pa àti fẹ́ fi kì í pé a fẹ́ fi gba nǹkan kan lọ́wọ́ rẹ̀ nínú múńkàrò sí mẹ́ lọ́wọ́ rẹ̀ bóyá náà lánìyàn tó jẹ́ káwọn tó wá náà wá ní màá ṣàṣírí mi fún yín ọ̀ náà màá bá mi dúró máa pé ẹgbẹ́ ń tí mo ti jókòó tá a ti jọ jẹun ẹ̀wọ́ ọ̀tún ọmọ wa mo sì lo opportunity mo ní nọ́mbà wọn lọ́wọ́ bó ṣe ń wò mí kọ́ ọ máa gbọ́ lórí social media báhùn ẹni tó wá mo ní nọ́mbà wọn lọ́wọ́ dáadáa tó yọ mo sì jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn mo sì lo opportunity pé mo ní èmi lábọ́jà anta mo ní èmi náà ni wọ́n láti bí lọ́dọ̀ ẹnìkan pínpín kínní kankan mo ní mo lè béèrè àwọn kan kankan lọ́wọ́ wọn ní ọ ní ìbáyàn jẹ́ mi máa ṣe kínní èmi máa tún ọ̀yàn sí tí a nìyẹn mo ní kẹ́límà tẹ́ ẹ sọ níbi ìjókòó yẹn kẹ́límà yẹn dùn pọ̀ wọ́n ní ǹjẹ́ lọ́wọ́ mọ̀ pé mo ti so ìǹtọ́ lágbára jù bá ń lọ fún ẹni tó pè mí ọ̀gbọ́n lóhùn tóbi wọ́n ní láàrin àwọn àti ẹnìkan ní tí mo fẹ́ àti fún tèmi nìyẹn ṣé kí n ti ń ṣe ọ̀bàjẹ́ ní àrùngbà tèmi àwùjọbìlà kọ́ mọ́ bàjẹ́ lọ́dàá jù ṣùgbọ́n kó tún ṣe lásán inú wa gbọ́dọ̀ máa dùn tá a bá ń rí takọ́dùn lọ síwájú ẹ̀sìn nísàdí ẹnìkan lókè nísàdí ẹnìkan nísàlẹ̀ níta àfi máa ń lọ káàkiri tí a máa ń pè aláàrùn àdáàrí sùkọ̀ kan nìyẹn tààtùn dira lọ tààtùn kówó lọ́wọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ẹni tí màrí tí ń ṣe kínní kò sì máa pé kì í sì ṣe má jẹun kí òun lọ́yẹ kó tó máa bomi ní nǹkan pé mo wá tó máa inú wa máa dùn pa rí dáadáa bó wa bá tún wá rí dáadáa lọ́dọ̀ ẹni tó jẹ́ bí alásùnmọ́ wa tó náà àti fún kankan kì í ṣe pé àwò àwà múkú mà àwà dáàbò àwà máa kò bò bọ yí dáadáa báwọn ọmọ ike ni máa ṣe báwọn àgbàlagbà ẹ ṣe kí ni kì í ṣe báwọn ọmọ ike lọmọ ike ṣe àgbàlagbà kọ̀ọ̀yẹ́ ká tó máa bá ń bi tí kábíyà àgbà sí ń ṣe ọ́ ni àpè ọmọ ike ń ṣe ọ́ ni bí yẹn bá wá dàgbà tó bá sì ṣe ọmọ ike àpè ọmọ ike ń ṣe òun náà èèyàn ó tún ṣe lásán ni mo wá ń wò pé bọ́yá hikima táwọn bàbá tó wá ti fi wá náà nìyẹn ẹ já tún ṣe ẹ sì máa rí padà ẹ máa rí padà pé ẹni tí bí òun ọ láìkílè ọlọ́run à ń bẹ̀ ọ́ kọ́ bá darí ẹ̀ síbi tí ó fi ṣàtúnṣe àwọn kọ̀ọ̀kan tó wà mọ́ èròǹgbà àwọn àgbà nìyẹn tọ́ba alágbàlagbà kan tí bá ń fọn ní bisikíìtì àwọn fọn bisikíìtì sáà pé tí ò sì ránṣẹ́ rárá ó sì bá fọn nǹkan kan ó sì máa fọn ní nǹkan sáà ni wọ́ ṣùgọ́mù ni wọ́ yọ gbà ń tó dúkìn lọ́wọ́ bisikíìtì yẹn lọ́wọ́ ẹ̀ńjọ kan ṣò ó ń ṣe tàlífù ẹ nìyẹn títí tí ó fi ráàyè mọ́ ọ síbi tó yẹ kí kò mọ́ ọ sí kì í sí pọ́fẹ́ bá tiẹ̀ jẹ́ ọfẹ́ tún tiẹ̀ sinmi ṣùgbọ́n tí ọba dá mi tútù síwájú fún ẹ ò ní gbọ́ ó ṣe bí kàn wọ́n ní ọwọ́ akọ̀rọ̀ àárín ìsìn fóṣù mẹ́sàn-án tí wọ́n bá lọ́ sanwó gbogbo yín lẹ́sà lọ ẹgbẹ́ ẹ̀ ṣe mọ́ àwa ni òkè oúnjẹ àárọ̀ ẹ̀fun oúnjẹ ọ̀sán ẹ̀fun oúnjẹ alẹ́ ẹ̀fun ẹ tún máa fún nítọ́jú tó bá sick ẹ̀fun nílé ẹlòmíì orí ẹni ní sùn láti ó ti délé ayé ẹ̀fun fóòmù ẹ̀fun bẹ́ẹ̀d ẹ̀fun fáànù yàrá ẹ̀ wọ́n ẹlòmíì fáànù ọ̀fẹ́ sí lára rí kínní ni abẹ̀bẹ̀ ní fi ń fẹ́ra
ese ba un ko le ba le fe se nkan bi o ti e fe se tele tele njo to ba dagba to ba ye si tan pada to wa ma value nte ni o si yen yo wa ma wa dupe dobu fun yin yi pe ah won de mo kini ro wa lorun won de fun wa ni nkan to je si pe ah o nkan la fi sori laye da wa lasiko da wa so idi ni yen eni kan to ni la kayo bolo ma lu daada ni ku ma ko baje o ma won ati se kini satun se re ni emi ise nje wa lo ma so pe ah e mo wa be mo o olori buruku ni o kila bo lo je ah a le so ba abodo tun be se lasan bagbalagba ti bodo se life ti eni abele won ba ko se nta gbola nfa ni fa o kadan wa innama hum jama'atun ala sunnati wal din na won ni jama'a ni won o esin ni an si gbeleri le nta npe ni salafi abi salafiya abi ahlus sunna wa ta'ifatu mansura kila hadith ka hadith sura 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 sallallahu alaihi wasallam hada ta'ifatu min ummati ala haqqi dhalin la yadhurruhum man qalalahum wala man qalalahum wa qala sallallahu alaihi wasallam wa fadaddaltu hadhihi umma ala 73 firqa kulluha fi nar illa wahida qalu man hiya ya rasulullah qala man kana hadithu ma ala alayhi al-yawm wa ashabi to sorry bam man kana على مثل ما انا عليه اليوم واصحاب امي اتاوان ابي تي سلافي اتي ولي ني اوان اصحابي اون او تيلي وان اوان اصحابي بو وان تي سي لا تيلي وان لا في رونا لو فسلافيه طائفه على ما هم السلف على ما كان عليه الرسول صلى الله عليه وسلم واصحابه هي ليس كيد من الاحزاب العصريه الان وين يكون سينو اغبي اودي اوني او بوتو بان كان سلافي 1990 شيخ صالح فوزان ان سيردو فون وين تونك هي ليس كيد من الاحزاب العصريه الان ليست حزبا من الاحزاب العصريه الان سلافي 1990 بابا صالح فوزان كو سي اولنو mo yo ton wa gbere pada to ton ma pe salafi 1990 a je se pe baba sheikh saleh fawzan un iso ga re ni akuma pe o ma wi nkoro na pe fawzan ye ti e po ne ma fa we ma gbe ti fawzan wa e ga ba se bi njo kan ti o pe nkan ni fi toys tin deny lori gbangba fo video abi ola fa wa kan ni fi toys ti mo gbọ pẹlẹ ti mi mejeji bayi ti mo sun ma aye bi to ti so ninu haram lo ti so ko wa ma deny pe won pa ro mo won ni o enu e gan gban jona ni so pe won pa ro mo won mo ni ere nu opuro enu en gban jona mo ni ewo eni kan ni kin da mo ni kila fe ma dance aluku na ti mo ni ro en to lo nka 200 books la ni ojo 14 ti ori sa ajo to fi do ose 12 ebi n to kan ilo de sense ajo si o si le tira sajo paper magazine awon newspaper na lo ka ni tira to fi de bi tu kene kan awon de na so pe o di meni o di meji o di meta se bi an se ma se bahsul ilmi ni so yi wa jamaa o ye ko ju ti yan ila lam tastahi fasna ma shi to ba se pe mi mo ba fall sinu to fall sinu won a jade mo wọn ra máa se nǹkan mi lẹ́gbẹ́lẹ́gbẹ́ nu lé kí skul ti mọ dáálẹ̀ àbí lé kí o ti mọ nínú ara máa se jẹ́jẹ́ owó ẹ máa ń lọ mọ́ o tún wá láyà o tún ta fà báyìí nígbà tọ́gà rẹ̀ bá pè é yọ wà ọ̀gá tèmi ó pè mí ó da lóhùn ìwọ lọ́gà rẹ̀ ó pè tó ní dáhùn tiẹ̀ èmi lọ́gà ìwọ lọ́gà ẹni tí o sì lọ́gà kí lọ́gà ẹ̀ ṣe ìtàn ọ̀gá rẹ̀ bá pè é ẹni tí ọ̀bà wá conference ebi yọ wà yọ dọ́gà rẹ̀ lóhùn asọ ma pe lọga ọga mi na lo si kọjọ ga fun wọn na tori pe mamlaka lo balaga si ibe lo ti jẹun ibe lo ti balaga ibe lo ti fẹyawo ibe lo ti kẹkọ gbogbo to n ko kiri mamlaka yi naa se wọn wa to lọga fun ọ to ba yẹ pe oniroonu ni irú àbàbà to de òun ọ yẹ kọ lọ ma kii si ori ẹ ni pe yọ da fun ọ iwọ kọ o káfíìrì nẹẹmọ ni ọ aláìmoore ọrọ ẹsìn ọrọ ọmọ lẹgbẹ kan ọrọ ká mori náà ó tún wà lẹgbẹ kan náà tàbá ń sọrọ ọmọ ẹgbà sọkúsọ lẹ ń sọ tàbá ń sọrọ ká mori náà aláìmori ni onígbà tó ga rẹ dé kìí sọgá tiẹ ẹn tó represent odidi country oní èyí sọgá tiẹ àwọn gan ọgbọdọ gbọdọ ọrọ bá nǹkan máa wọ ọ dáadáa ìwọ náà tó kúrú ẹni báyìí yọ ọ máa kódọ̀tì rí ọ lára púpọ̀
Maybe 13 sin kate kunya wa na ni tin fe na te kan ba won ga re. Si so ga ti. Wo na to pe se n to wa ni so ga. Ti yan so ro yan da da ba n te le ku si lenu pe ah e ni pe ma n gba mi. Aladan wo ni o, omo po omo san ti ko si ni ti ko ko ro ba. A pada ma se alaye awon oro mi to wa nbe pada. O ti ka oro yan tabi? Almuhim oro ti baba Sheikh Salih Fawzan Salani won ti fi so fun wa pe in ten pe ni Salafi 1990 ti wo dale ni koroko ndu ile re mbeun to si gba proof a lodo local government iwo gan atan bele ko gba ni ti osun atan gbe ipile o gba ni Nigeria Labuja to gba proof a lori e won ni Sheikh Salih Fawzan ni hiya laisa ka ki wo ma tin wo na hiya hisban hiya laisa hisban min al ahzab al asriyah al an won ni salafia salafi ku si ninu egbe ta ma wa se so pe won se dale lode oni ni 1990 lode oni ni 1990 o te tin ko aya 2000 na o wa pada to baya boya won ma ku re ni o si ba da ni ya salafi 90 ya fi 2000 le pada abi 2020 to baba Salih Fawzan ni ko fun o when he here laysat hisban min al ahzab asriyat al an ku sininu egbe ta ma fi date si lara ka tun wi ba n ko le ba ye asalafia awon ta win ni won o sininu awon ta ma fi kini ta ma fi ku sininu egbe kankan ta wa ma fi date si lara fun pe date ti an dale oya mele no pupo kin ya ma so ro oro jahlu bayan kin ya ma pe salafi 1990 o ti ta won so go mu ti o mo npe sin ama ti fe li won ku lojo enikan pe ah salafi 1990 ni le yan ti e ngba kan yan lo la jama abi o ti su won won lo la jama bayi ki lo ku bayi salafi 1990 o si kere lenu awon eyan na sugbon won fin se soddo awon eyan ko ni bi ntoda fe nti olohun oba si opolo innama hiya innama hiya jama'atu qalimatun athariyatun 'ala rasulillahi sallallahu alaihi wa sallam wa tawalitatu mustamira la tazalu ala haqqi dhahiran ila al-ibani rahimahullah akim akimima ni bi salen 300 so wọ́n fi kó fún wọn ní sálàfíà 1990 ní ọ̀nà wọ́n ni àdáwàtú sálàfíà ìyá tó hálùú ẹ̀sìnlẹ̀ ìpínlẹ̀ ẹ̀sìnlẹ̀ ìyá wọn wáyé ọ̀rẹ́ àbálùbá ní sọ wọ́n ni ẹni tó bá mọ̀ fún wọn nù mọ́fútọ́ fún wọn pé tẹ́rìjò nàjáta wà láńtàsí ló máa sá nìkà bẹẹni wọwọ wọn ọfẹ pẹrẹ ní sálàfí gan wọn ni kọ lọ mọ pé tá ọ bá ti ń jẹ sálàfí tó haribu lẹsibíyà ọmọ hama orí àwọn tí wọn jẹ lẹgbẹ tí wọn farakọ ọmọ yẹn ọmọ hama orí wọn bá gbára rẹ bá ṣe tó àti bó ṣe mọ bíkúlẹ àsìkàlẹ ha wà ní wàhálà yálà ti nàìjíríà ni o tìlú rẹ kọ̀ọ̀kan náà ni o ọmọ ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn àá sọ pé kọ́ ọmọ á pè án kéferì bó ṣe ń bá tẹ̀bílíìgì sọ̀rọ̀ tọ́mọ tó fọ́nà pé tẹ̀bílíìgì ẹ síwọ́ lójú ọ̀nà yìí ẹ síwọ́ ń bẹ kẹ ẹ má kù sórí ẹ bẹ́ẹ̀ náà ni kọ́ máa bá àwọn alákatakítí ìhwan mùsùlùmí náà yẹnà kọ́ máa bá wọn sọ̀rọ̀ àtàwọn fúrú wọn tẹ́ ń àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ ṣàlàyé ẹ fún wọn ẹ ṣèjà ìbá fẹ́ kí tí wọ́n rí wọn dáa ẹni tó bá fẹ́ fa tí kòkòrò bá mú yàn lórí tó bá fẹ́ bá fa rí abẹ́ ọba lórí abẹ́ òní ẹ̀bá lórí yóò bá àpèjúwe wọn mọ̀ọ́sọ ìfọ̀n yẹn yóò máa wọ̀ bí kà nígbà tẹ́ bá bá fògùn sí tán yóò tún ta yóò ké yóò jó mo bá ti jẹ́ kẹta oríire ọgbẹ gbogbo kíní ẹ̀ ń ṣe kíní yóò kú ọmọ bẹ́ẹ̀ ni ta wà ń ṣe tó bá fẹ́ jẹ́ sáláfí gidi wọ́n máa sọ̀rọ̀ nípa kíní àwọn ẹgbẹ́ wọn ẹ̀yin tẹ́ ẹ síwájú wa àti bàbá ẹni tó ti bí bàbá àti ẹni tó sí ní ọwà díẹ̀díẹ̀ àti ẹni tó sí wọn púpọ̀ ẹ ti dákẹ́jù lọ́fà tó fi le
ti bugun yin ba ti so alaye n tele tele ni ko ni le baun e se mi FAADHIL ni wa ma so pe ohun lo wa bere si ma soro jamaat tabligh lati bi odun meji la lati nso so gbo baun bi ri tan ti elope ilu kan after osogbo yen ta ba nlo sona lona OSBC to ba nlo ilu kan to kan waju bayi han mi gbo ibokun mo n tabuja ju on bonjo en la ba fi bo be a ri no yin to wa no moto pelu mi je a ba fi a ba ba won ma lati gba yen lo lo ti bere ten kan ni nigba ti government kan declare kan declaration government is wa bayi mi ti mi wa ni Saudi Arabia ti mo n gbe be ni ilu temi le mi n to n se lowo na en ba lo mi so ma pe kini a ti n so lati gba lati bi odun mi lati n soro tabli ofe je salafi gidi o soro sufi so yo o soro an sufiya bi askaliha o soro tijaniya o soro qadiriya qadiriya kan o le feran temi to n wo yi o kan le soju aye tijaniya kan o le feran temi to n wo yi o kan le soju aye so yi oba n njo kan ti won gbe photo kan kaakiri kini kan bayi ti to n gbe kiri bayi abi àfà sọ fún mi pé gbọ́ mi olórí àwọn kọdíríà ní ìwò ń bí bàyà bí wọ́n lò náà bá ń ṣí ààrẹ káàkiri pé ọwọ́ bà ọwọ́ bà ọwọ́ kí náà bà ẹsẹ̀ lọ́ bà wọ́n ti ẹ̀ mo kúkú gbọ́ ń gbà náà tí wọ́n sàn ṣí ààrẹ káàkiri pé wọ́n ní èmi àti arẹ́gbẹ́sọlá mo wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ à ń ṣe kinní kan wọ́n ní ṣí ààrẹ gan wọ́n ní tún sọ fún wọn pé ṣí ààrẹ ọgbàládá tó pọ̀ wọ́n ní kan náà ti yàníyà ní tọ́ba ti fẹ́ ṣe ààrẹ kó ṣe fàtí àsàlátì fàtí kó tó ṣe ààrẹ kó lè ba àrìn dáadáa ó tún sà sí bó ṣe ṣe àárín fọ́tò ọ́ sọ̀rọ̀ ti yàníyà ọ́ sọ̀rọ̀ kọ̀dìríyà bí mi bá tún dé ọ̀sọ́ ẹ̀ ṣe pa ni ọ́ máa bú wọn pé kò ní dáa fún yín ọ́ sọ ti ń bẹ lọ́dọ̀ wọn ni pé ẹ dákun ẹ tún ṣe ń táwa wà fún nìyẹn bíyàn bá ń fa aláìsàn lẹ̀ tí yàn bá fi aláìsàn sílẹ̀ pẹ̀lú àìsàn rẹ̀ àìsàn rẹ̀ ọmọ pọ̀ sí tẹ bá tọ́jú aláìsàn nínú kọ́ gbádùn tàbí kọ́ má pọ̀ sí mọ́ ìkànnì méjèèjì làwọn ń sáré rẹ̀ tàbí ń ṣe intanṣe yẹn náà wọ́n wá ní àbáwá alibá ní pé ò lè jẹ́ sálàfí o gangan o àfikọ́ máa yà sí ọ̀dọ̀ àwọn ẹlẹ́gbẹ́ ẹlẹ́gbẹ́ nìyà ṣùgbọ́n kì í sún ní ó jẹ́ àárọ̀ wa àtúnjẹ ọ̀sán wa àtúnjẹ alẹ́ wa ní tá a bẹ́ sí pọ̀ ìmọ̀jọ́ tọrọ bá yà á bẹ̀ á sì kí ni á sọ ọ bẹ̀ ṣùgbọ́n sí wọ́ yà á bẹ̀ ìwọ́tọ̀ jáàmù takarọ́jà fìlì jáàmù àti ìsìlámìyà àwọn jáàmù àti ìmáàmù àwọn jáàmù àti mike saud àwọn jáàmù àti umin kúrọ àwọn ilà àkìrì ha tó tiẹ̀ sọ́rí sọ́rí nígbà tí wọ́n gangan ọ̀ sọ́rí fún ara rẹ ó sì wá sọ́rí orí nǹkan báwọn torí ìdí eléyìí wọ́n wá ń kà lọ bàbá alibá ń sọ pé wà sábàbù ẹlòmí náà ń gbọ́ mi bá a ṣe ń gbọ́ iná ọ̀rọ̀ tí mo ń sọ yọ tẹ ọlọ́run wàlá ìtí ọba tẹ ọlọ́run ò tí ì di sálàfí wo olùkọ́ tó jókòó ó tí ì di sálàfí gan sórí ọba àwọn àtolùkọ́ o àti ọmọ akẹ́kọ̀ọ́ o tí bá ń gbọ́ tó bá jẹ́ sí pé ó ní kinní kan náà ẹ̀mí ẹ̀ pé kinní wá ń sọ yìí wàlá ìtí ì di sálàfí gidi ọ̀run yẹn bọ̀ ni kí la fẹ́ gbà ibi ká kó ìyànjọ ká máa bá gbogbo èèyàn sí náà lọ́tí àlọ́run ṣùgbọ́n a sì wá dalúrú pọ̀ mọ́sápà nú ẹ̀sìn a lè dalúrú mọ́ nílé ayé báyìí ká dalúrú pọ̀ mọ́sápà nílé ayé inú wa òun lọ inú wa máa lọ gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn yọ padà sí ra ètò padà ni ṣùgbọ́n nínú ẹ̀sìn láì kò ṣeéṣe ẹni tó mẹ́sìn wá sọ pé wàhálà hadi hadi muhammad sallallahu alaihi wasallam ó sì ní wà ṣàrọ̀ lè mórí muhdasatuha àwa dákẹ́mi muhdasatuha a máa pé hayro ladi nìkan lọ fẹ́ mú ó lè lọ báwọn ẹni tó sọ̀rọ̀ kálẹ̀ tí màá pé ṣàrù yẹn ò ní yọ wọlé sí ọlá tó ọba ti lè sáré sá fún ṣàrù òmòrì náà torí ìdí eléyìí bó ṣe jẹ́ nìyẹn wọ́n á ní wasababu wadi hunjida afa baba walba ni pe saba bi ti da en tin se da wa salafiya to ti gboro ma so ni pa awon elegbe yi won lo han o clear gan aha adawu salafiya tantami ila sasi masum won ni en tin se da wa salafiya yi o ma safiti ara re so de ni kapiri na eni to lo n si la ku ni bi mistake o na lo ndon ta lo ndon wa rasulullah
oni olojo olorun sallallahu alaihi wasallam bi ma se nda da ton soro se se bayi erun bo ni ah ah to ke ti o je ti le o ti le o ti le o mi ti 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 dada ogun rasulullah sallallahu alaihi wasallam ayi jada kilo di ba won o wa ma so dodo tun ni laya awon je n paro n laya na ogbo o fugo ju gbo lowo re won na won won si e o le so pe kai o le aye baba ka pa re oba ka awon eyan bo mu o pariwo o wa soro se se ba soro ke dada kin tun bo ya dawa yi on sa fi ti ara e so de ni kan pere na ni en to lo nsi dabo bo ku nbi nbi asise lo ntan ta lo ntan rasulullah sallallahu alaihi wasallam en dan te le lo ti se olohun sallallahu alaihi wasallam ثم قال عن أحد هؤلاء لا نسميه بأنه سلفي. فمن خرج عن دعوة هؤلاء لا نسميه بأنه ولن تجب ما صور نبا ولقب لقب لسه بديعه وانا عليك من سلف سو سخو نصر الله من بلا دا صغار النبي صغار صغار منو أنت يا لغة مو بابا أنا لغة رو so on bo loga nti tele tele mo loga re ko le ba mona aha amma la ihlamu al-ukhra fa yantahu ila asfasin ghayri ma'sumin ah won so ri gbogbo awon egbe yoku ti ba ti salafi ibi ti en safiti ara won si won safiti ara won sodo awon eyan kokan ni awon eyan kokan ti en safiti ara won si yi olohun o si da bobo won ku ni bi asise ma ka ni kokan o ala kokko qadiriya tanyan safijara won si abdul qadir jilani wakilani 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 bi ase maki to awon tijaniya tanyan safijara won si amada tijani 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 en te so ma en ti baba en je tijani e ma so ma yin tijani o en se ihya won ti odanu gbogbo wọn rẹ ń jẹ jìlá ní má sọ ọmọ má sọ ọmọ àti ẹ bàbá rẹ ń jẹ jìlá wà pé mo fẹ sọ ọkọ bàbá rẹ má sọ ọmọ tiẹ mọ. Naam ta lọ dá àti sọ tìjàníyà àti sọ tìkọ̀dìríyà ọ̀yà ẹjẹ́ abọ́ sí ikhwanul muslimin ta lọ dá lẹ hasanul banna ó lọ gá wọn bọ́ ọba gbé hasanul muslimin lọ́dọ̀ àwọn ikhwan muslimin wọn bọ́ tálẹ̀ padà ní pé kí ló ń gbé kiri masura ti wọn kà fún ọ masura ti ẹsẹ pé àwọn àdúrà bíi di àbẹ́mbẹ́ ẹdàkùn àtẹsítẹ́bìdì lónà lẹ́dí ihò wa hadina bí lẹ́dí ihò wa mi tójú làdé yìí kí ni o tó máa pé masura ti lòun tó máa kà sẹ́mi pẹ́gbẹ́ nìyẹn torí pé ọ̀gá wọn ló ṣe kí ni lọ́kọ́ tí wọ́n ń ṣàfihàn ara wọn síbẹ̀ gbogbo ń tọ́ bá ti wí náà lọ́nà wọn gbogbo ẹyin tẹ jẹ branch ikhwan muslimin na nigeria náà tí a ti mọ̀ gan-an báyìí nísìn ẹ kàn lè máa sojú ayé pé kódé wa tún náà wọ́n ó sọ wa tún náà wa rasulullah sallallahu alayhi wa sallam ẹ lè sọ bẹ́ẹ̀ o ẹnu ń lè dùn bẹ́ẹ̀ o ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ ibi kan la lórí gbé tẹ̀sán bá lọ́wọ́ tó dì bí oṣù káàbí láwà ní gbangba sunna kọ̀rọ̀ kí ni ó pẹ́ mídíà ẹ jẹ́ àpàlà sọ́dọ̀ àwọn jama àti tabligh sójúṣe ọlọ́run ní kandavi wọ́n ń sàbíjà ara wọn sọ́dọ̀ ta ni elias kandahlawi kandahlawi ok gbogbo mistake ti kandahlawi ṣe ni wọn náà máa ṣe lọ mo lọ́wọ́ àbọ̀rọ̀ ẹja n sọ ọmọ ibi ti kandahlawi wà báyìí bóyá nínú ọ̀nà lọ́wọ́ ẹnìkan ọmọ bóyá nínú àlejò náà lọ́wọ́ ẹnìkan ọmọ sẹ́ńtọ́n sí i méjì sí ni wọ́n máa tẹ̀lé àbẹ̀ntọ́dọ̀ lójú ti ṣe ànábẹ̀wá muhammad sallallahu bẹ́ẹ̀ náà láti máa tó lọ báwọn wakísà aládàlík gbogbo ẹgbẹ́gbẹ́gbẹ́ tí bàbá bá ní sọ láàyè ni pé àwọn ẹyẹn ẹni tí wọ́n fi ṣe nebros fúnra wọn láìsù bí màṣúmí ọlọ́run ọbọ̀ kò jẹ́ kí wọ́n wẹ̀ kí wọ́n yán kankan kí lọ́wọ́ fẹ́ máa tẹ̀lé lẹ́yìn sí ó lè ṣàǹfààní lára nǹkan kọ̀ọ̀kan tó bá sọ ṣùgbọ́n padà ìtawà wa ń sọ náà nìyẹn ìwọ ikhwan muslimin tí ọ̀gá yẹn bá sọ nǹkan kan lọ́dà tó ti dédé kitabu àti sunna ọ kábọ̀ mọ́ gbà pé ọ̀gá rẹ sọ gbà pé ọlọ́run ọba sọ ànábì ṣe kíni ànábì sọ tó bá dẹ̀ ṣe ti ọ̀dà yí padà ìwọ jama'atu tabligh
kosi nkan kan ta nfa lodo yin ti pe ke ma so kandahala wi di bi ojise olohun fun ra yin iwo ti janiya ke ma so ahmada ti jani di bi ojise olohun to lo ran si yin ni be ni ntan so fun yin ni o afa wa tesi wa jama pari e ba bi mo ni da'a salafiyya mani da'a salafiyya wallati hiya alkitab wa sunnah fa alayhi an yasira masira salaf wa illa al-ismu an haqiqati al-musamma baba wa sey fawl sari fawzan olon baba san wale san rere baba wa ke won o je ke won pari sibi to da ati gbo awon ni mimo wa ti won ko wa atawon na ta atawa na ta tun ko na atawon atawa ke ko na olon ko san gbo wale san rere o ile ni bi abawole lasan ti an baba fe ma gbo kini pada awon audio to wa nbe ati en to se video tin tapa soke tin tapa soke ni bi to ti soro so gbogbo apata na soke na ni oro wa le pada ninu oro ni o mi se pe o to le lumi oro ni o kan pe o ni apa re oro won so be o oro ni apata na soke oro o si wa je ki oro yen oro pada so je oro nro oro o wa nso oro kan di aro سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك